بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. اليوم نشرح نحو الواضح تي درس 71 تي موضوع رجع اسناد المضارع والامر الناقصين الى ضمائر الرفع البارزة. تسلي دي انتين ذو الحجة 1441 هجرة تسلي دي 8 اغسطس 2020. Ati gbọ́ tẹ́lẹ̀ nípa ìyá kásà fi ti fẹ́lù mọ́dí tó bá jẹ́ náàkìs sí domiro rọ́fìn bárìsà gẹ́gẹ́ bí ìkọ́síyá kọ̀sí tó kọ́dọ̀ ìtú dáadáa ọ̀tú. So èyí tá máa gbọ́ nìṣẹ́ ni pé fẹ́lù mọ́dọ́rì àti amrù tó jẹ́ táwọn náà ní hára fi ya bàrùn nígbẹ̀yìn. So tá a sì fẹ́ sí ìtọ́ fún àwọn sí domiro rọ́fìn bárìsà. Àwọn domiro rọ́fìn bárìsà gẹ́gẹ́ bí ìtawọ̀ fáìl. Abi ya al-muqataba wa al-jamaa alif ithnin nun niswa. Okay, alapejuwe anti tis'aini fi al-khairi ire lobirin on sare on posese on ojarama mi ma si dada ipile re ni pe tis'a nigbati ya al-muqataba ko di tis'aina. So filo amru ma je tis'ai فعل أمر لنا أكبر لك المخلصون يسعون يسعون في الخير. فعل أمر ما جاء يسعوا جمع المذكر سلام. أوكي الولدان يسعيان في الخير. سو يسعيا أوني أمر ما جاء أمر أورون لا تجد انتا سيني في أكا أكبر ياو تجي علامة مدوري أجبكو أسي مو ألف أم أمزات الوصل وا أجب أمزات وصلنا لايك إن شاء الله. سو أم أمزات الوصل وا سو تبع أمزات الوصل وا يوم أجي إس عياني. سو نونو تو ونبي هو نعلامة تو رفع المدوري نبي أسمائه نبي أفعال خمسة أكن بينون يكو تبع بينون يكو يوم أجي إس عيا يجي بين ديسمتين يعني إس عونا تبع بيجاو كيوم أجي ìsìn àyíyáwó kùyọ́mà jẹ́ ìsáwùnà tàbágbé nínú náà kùyọ́mà jẹ́ ìsáwù ìsẹ́mtì náà ni tẹ̀sáyìnà tàbágbé tà kùyọ́mà jẹ́ ìsáyìnà tàbágbé nínú gbẹ̀yìn rẹ̀ kùyọ́mà jẹ́ ìsáyì alifatayatu yẹsáyìnà filkọ́rí yọ́mà jẹ́ ìsáyìnà. So nínú yẹn a fi sí i nígbẹ̀yìn yàyìn torí pé nínú yẹn ni òun ló jẹ́ nínú nísìwá tí ó mọ fàrọ́kọ̀. Torí pé tá a bá lá gbé nínú kó yẹn àyìn kò ní sí yàtọ̀ láàrin tóbìnrin nǹkan tá à ń bá sọ̀rọ̀ pé ìsáyì àti ọ̀pọ̀lọpọ̀ obìnrin tá à ń bá sọ̀rọ̀ pé ìsáyì náà ìyẹn ni nínú tó wà yẹn àyìn ló fi wà ń bẹ̀. So nínú tó wà yẹn àyìn kì í ṣe èyí tó jẹ́ ti àlámọ́ nínú tó wà níbi ìsáyì náà ó yàtọ̀ síbi ti ìsáyì náà ti ìsáyì náà ó jẹ́ àlámọ́ tó rọ́fẹ́ ìfẹ́lómìdọ́rì gẹ́gẹ́ bí ìsáyì náà ìsáyì náà ìsáyà ni àmọ́ èyí tó wà nígbẹ̀yìn ìsáyì náà nínú ti nísùwà ni. Ok, so àpèjúwe ẹlẹ́kàrún àǹtí tó bí dínà sòrò rọ̀ tábáwo sàá ó parí pẹ̀lú alif mudori yìí sàá àmọ́ tábáwo tó bí dínà máa bí rẹ̀ ní àbdá ìbìdí òun parí pẹ̀lú yá. So àǹtí tó bí dínà sòrò rọ̀ fẹ́lọ́ amúrin ọmọ abdi anájihu na yọ̀dúnà sururu abdu yubduna bimana yuzihiruna. So abdu bimana azihiru ouni omaje ituma re ni pe azihiru esafiha. So anajihuna wa tupasi yubduna sururu wa fi dunuha abdu e fi dunuha alwaladani yubdiyani sururu abdi ya agbeya uyekume tabagbe yawo to je alama to fi'l mudari tabagbe kunbe yoku ibdi ya ama tori pe fi'l je rubai so ani amsatul wasl kolalu amsatul qati lalu yo ma je abdi ya ni. So nunu ye na agbe ko yo ma je abdi ya alfatayatu apeju elekejo yubdina sururo amru ma je abdina. So anti tad'ina ta tad'ina ila al'amal ادعي لما جفل امر المخلصون يدعون الى العمل ادعوا الولدان يدعوان الى العمل ادعوا الفتيات يدعون الى العمل ادعونا. سو تابعوا سعى يسعى
òun parí pẹ̀lú kíni? Ó parí, ó jẹ́ mudori yes, a, òun jẹ́, ó parí pẹ̀lú alif. Yubidi, ó parí pẹ̀lú ya. Yediu, ó parí pẹ̀lú, ó jẹ́ filo mudori, tóun parí pẹ̀lú wow. Wọ́n ní alhamdulillah tó sàbíkọ àwọn àpèjúwe tó ti lọ yìí. So, àwọn àpèjúwe yìí tẹ́ṣtẹ́mìlò alẹ́ àfúálẹ́ náà kíso tí mudori àti wa amriyya tí musnada tí ilayya ilmukhatoba. Àwọn àpèjúwe tó ti lọ yìí, wọ́n jẹ́ filo, wọ́n ní filo nakis tó lágbàrún nígbẹ̀yìn. Wọ́n sì tún jẹ́ mudori. Àwọn míì sì ń bẹ tó yẹ pé filo, àwọn ará wọn máa di, àwọn ará wọn filo amri náà nínú wọn, tí wọ́n sì dọ́fà wọn sí yàrá mukhatoba. Àbí wa ọ̀rọ̀ jama àbí alifitin àbí nínú niswa. Wàyídà nàdọ́rìtà ilẹ̀ àmìfẹ́lá ti rọ̀ àìta àkírò mudori ìwẹ̀lẹ̀ amri alifan fitọ́ ifa ti òòlà. Wọ́n ní ta bá wo gbẹ̀yìn àwọn, ta bá wo àwọn àpèjúwe, taari a rí pé ìgbẹ̀yìn mudori àti amru a rí pé alif ń bẹ nígbẹ̀yìn wọn níbi ìpín àkọ́kọ́. Wàyá an fitọ́ ifa ti thani a sì rí yàwó nígbẹ̀yìn ìpín ẹlẹ́ẹ̀kejì. Wàwá wọn a sì rí wàwó níbi ìgbẹ̀yìn ìpín ẹlẹ́ẹ̀kẹta gẹ́gẹ́ bá ti sọ gẹ́gẹ́ bí yes a yubdi àti yubdi àti yediu. Wàyídà rọ́tàn táàrífà máa hadẹ́sà mìíràn tọ́gbìírí ìndẹ̀ ìsinájì àti làfààní làdọ́máìrì. Wọ́n ní tí a bá wá fẹ́ máa ní tó ṣẹlẹ̀ sí yéyé yìí nígbà tá a sì dọ́fà wọn sí dọ́máìrì. Fáńdúrì ilẹ̀ àfààní lèmùsùnádà ti ilẹ̀ yẹ lèmùkọ́tọ́bá. Wọ́n ní ká wo àwọn àfààlù tá a sì dọ́fà wọn sí yàrá mùkọ́tọ́bá àti wá wù jama àtàwọn yìí níbi àwọn ìpín ibi àwọn ìpín mẹ́tẹ̀ẹ̀ta yìí. Wọ́n ní tẹ́jì annal isnada ilẹ̀ àdéhìn ní dọ́mírì. A rí pé ìsàfitì sí dọ́mírì méjèèjì yìí, èyí ń yàrá mùkọ́tọ́bá àti wá wù jama. Sábàbà ó ṣokùnfà hádìfà àrífẹ̀lẹ̀ ilẹ̀ ti mìnà àfáà. Ó ṣokùnfà ká gbé àrífẹ̀lẹ̀ ilẹ̀ tó wà nígbẹ̀yìn fẹ́lù yẹn ká gbé kú. Sàwáhùn àkáínà àkírò àlífà. Ilé yìí tó parí pẹ̀lú àlífù ni gẹ́gẹ́ bí yẹ̀sà. Tó sì pé nígbà tó di ámúrù, a gbé àlífù tó yẹ̀sà, a gbé àlífù yẹn kù. A gbé yàwó mọ̀kátọ́bọ̀ wá di ìsáì. Àmì yá àbí èyí tó parí pẹ̀lú yàwó ni gẹ́gẹ́ bí yebdínà. Ta gbé kù, ta gbé yàwó yẹn kù, tó di abdi. Yàwó ta gbé wá yẹn kìí pé yàwó tó wà bíi tó jẹ́ àrífọ̀lẹ̀ ilà. Kọ́ ló wà, òun náà kọ́ ló wà nígbẹ̀yìn abdi. Yàwó tó wà nígbẹ̀yìn abdi yẹn, òun ni yàwó ti mọ̀kọ́tọ́bà tóbi tá à ń bá sọ̀rọ̀. Àbí èyí tó ṣe pé wàwó bákan náà. Ok, gíra anẹ́ kàtàrọ̀ gẹ́gẹ́ bí yẹ̀dìwú nísìn. So, a gbé àrífọ̀lẹ̀ yẹ̀dìwú, a gbé wá àrífọ̀lẹ̀ ilà. Tó wà nígbẹ̀yìn rẹ̀ kúngbà tá a bá fẹ́ sọ di amúrò agbé àrífọ̀lẹ̀ ilẹ̀ àkọ́ yóò kàn máa jẹ́ ódò ilẹ̀ àṣẹ̀bí lè rọ̀bíkà bílẹ̀ hikmati wà ní mọ́ ìdọ̀tí hasan. Wọ́n ní gbé rọ anẹ́ kàtàrọ̀ anẹ́ wí dà ká nílùú mahadúf alfa. Tó bá ṣe pé ní tá a gbé kò nígbẹ̀yìn fílò mọ̀dọ́rọ̀ ó bá jẹ́ alif gẹ́gẹ́ bí yẹ̀sì á alifu ló wà nígbẹ̀yìn rẹ̀. Ta bá fẹ́ ṣe ìdọ́fà rẹ̀ sí yàrá mọ̀kọ́tọ́bà á gbé alifu yẹn kò bákìyà máa kọ́bùlà lìyà i wàlíwá ìmọ̀fọ́tọ́wà. Ní tó síwájú yàwó yẹn, èyí ń haraka tó wà lérí ìyàáìn yẹ̀sà ní tó fátíhà yẹn tó wà ń bẹ̀. Yẹ́bùkọ́mọ̀fọ́tọ́wà fátíhà náà ni ó sì gbà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà sì ni èyí tó bá parí pẹ̀lú wàw. Wàyídà kánẹ́lì mahadúfù yá àn. Tó bá wá ṣe pé ó jẹ́ fílù mudori tó parí pẹ̀lú yàwó, ta wá gbé yàwó rẹ̀ kù àbí wàw la gbé kù. Kùsùrà máa kọ́bùlẹ̀ yá àlmọ̀kọ́tọ́bà. Ní tó síwájú yá àlmọ̀kọ́tọ́bà, a máa ṣe kinní. A máa fún un kan náà ní kẹsùrọ̀. Gẹ́gẹ́ bí lápèjúwe, abdá yubdí. So, ta bá gbé yubdí, ta bá gbé yàwó yẹn kù. So, ta bá gbé yá àlmọ̀kọ́tọ́bà wá. So, yàwó, èyí tí ó síwájú yá àlmọ̀kọ́tọ́bà yẹn kẹsùrọ̀ ni ó máa gbà. Kò ní máa jẹ́ abdáí, èyí tí ó máa jẹ́ ni pé abdí kẹsùrọ̀ ni ó máa gbà. Wàdúmẹ̀ máa kọ́bùlà wàrù jàmáà. Tó bá yẹ pé wàrù jàmáà ni yóò máa jẹ́ àbùdú. So, yóò máa jẹ́ pé tí ó síwájú wàrù jàmáà ni dómà ni yóò máa gbà jẹ́. Sùnmọ́n lórí ilẹ̀ àfúálẹ̀ mọ̀sánádàtì ilẹ̀ àlìfẹ̀sìnẹ̀. Wọ́n ní ká wá wo àwọn àfúálù tá a ṣàfitì rẹ̀ sí àlìfẹ̀sìnẹ̀. So, wà nínú níṣọ́ àti tá a ṣàfitì rẹ̀ sí nínú níṣọ́. Tẹ́jú dà náà hìnẹ́mà yẹ kó nu àkérò àlìfà. Wọ́n ní àrí pé nígbà tí gbẹ̀yìn rẹ̀ bá jẹ́ àlìf. Gẹ́gẹ́ bó ṣe wà níbi ìpín àkọ́kọ́, tukula bol alifu ya a change alifu yẹn sí ya gẹ́gẹ́ bí is a yes a
تبع في سودي تبع في سي دوف ألف سنين ألف توه نيجي يسعي تبع في ألف سنين قا تشينج ألف يسيا يوم وادي إسعيا إسعيا ني يوم جي تبع سك ألف سنين ني أبا في فيكم وأنا حين يكون آخر ويا أن أو واوا باتي بين ربا جي ياو جي يبدي gẹ́gẹ́ bí yìbdí gbẹ̀yìn rẹ̀ ó parí pẹ̀lú yáwù àbíwáwù gẹ́gẹ́ bí àbíwáwù gẹ́gẹ́ bí ẹ̀dínwó sọ ká máa fi tọ́ ìfàtẹ́ni ọkọ̀rọ̀ yẹn ni gẹ́gẹ́ bó ṣe wà níbi pín méjì ẹlẹ́ẹ̀kejì nínú àwọn àpèjúwe láà yá àdó tó fi àtàgbéyìn ẹ̀dá lẹ́sìn náà ilẹ̀ adé ní dòmírì yíyí kan kò ní ṣẹlẹ̀ sí nígbà tá a bá sì dọ́fà rẹ̀ sí dòmírì méjèèjì قاعدة 123 وني بي المضارع الناقص إيتو تكوي بيان ريك باريك بلو ألف أبي وياو أبي واو إذا أسند إلى يا المخاطبة تم بس في تيرسي يا المخاطبة أو واو الجماعة أبي واو الجماعة وضيف منه حرف العلة وما بحرف العلة كونين بيان ريك وبقي ما وبقي فتح ما قبله إنتو واسي واجوري yóò ma tó síwájú harifu ilá yẹn yóò ma gba fatiha tó wà nbẹ yóò ma wà nbẹ ìdákanà harifu ilá ti harifa tó bẹ harifu ilá tó wà nígbẹyìn rẹ ó bá di alifu gẹgẹ bí yẹsà so ha fatiha ti fatiha ti ayin yẹn gba iná ni ó gba tàbá gba harifu ilá kú yóò ma jẹ yẹsà. kọ́ídà 124 alimudori unakiso ladi akiru alif mudori unakis tó bá yẹ pé alifu ló bá parí rẹ ìdá usnida ìdá alifisnail tó bá ṣe ìdọ́fàrẹ sí alifisnail àbí nínú nẹ́sùwà kó lè bá ti alifu uya and ó ma chẹ́ǹjì alifu rẹ sí ya 125. kọ́ídà 125 ni pé alimudori unakis ládi àkírí uya mudori unakis tí ya ò bá parí rẹ gẹ́gẹ́ bí yorùdí àbí wà ó gẹ́gẹ́ bí ẹ̀dínwó ìdá usnida ilẹ̀ alifisnail tó bá ti ìdọ́fàrẹ̀ sí alifisnail awárìjẹ́mà àbíwárìjẹ́mà láàmì yáhàdọ́tì fi ìtọ́gbẹ̀yì kò sí yíyí kan tí yóò mọ̀ bá ìgbẹ̀yìn rẹ̀ wàlọ́hù àhàdà.